Wa gbajọba Nigeria yi lọ awọn to nfe po nje wa niya lọ awọn to nfo wo nje wa niya lọ awọn to fi na nje wa niya be ni bo cheche ni igba yi abacha sare te ba ku wa che ha kilori eran kan ohun lo mu lo ni igba yi abacha ama bayi bi mo tin bayi so lọlọ bayi olohun olodumare eran meji lu mu ni mo ti se to sile fun eran meji mo fe ko mu lo ni aye bye bo se ni igba yi abacha tete ya se re ben ki awa yan fere ta le yin logo le kan so a fe ko ran pe fe ke ran pe ko gbenu wa kan nitori o to roro to wa nle a ki olode e jo na je eje ni ta ba ni ka ri ka yan olori ko lori ko lo to wa ma fo be yin ko wa ma fi je wa niju awa olori is using knife yeah a back knife o fi je wa niju is using to eat our yam Yo, ye dure be. Yes. Amacha o. Eyin ma Nigeria mo ni amara to da fun. Amara na si ni e fa bale ke wo. Kini? Telephone. Ben. Ohun mi lo yi. Ohun ni mo ma npo mama Aketi si. Ni igba ti ijoba ti so wipe ka ma ba won na owo won yi mo to je pa n fura olufe ma na nkan won e je ka pada si trade by barter info ni ere yi en iwo we ba ni mato pe ba ni islander abi lesos suv we gbe ya mi n fe phone gogo pon ja je si trade by barter wa won ti che ni igba kon ri ilu de si rogbo ilu te odun ta awon eyan ka awon ni bi kan ba ni owo yi o pe la a gbodo na ma a ti yun won na ka fo won le ka ma ti ti ni baba ta wa ti o sun mi ki lo de ke yan ni owo ko ma le ni na owo e bo che wu enu bi igba ti ti Nigeria si sengwa mo nje onje e mejo lojumo ṣugbọn lenu igba te ni ka ma rowo na ma e bayi agidi o mu onje gbọkan je igidigan mi le igidige eso e won te so le de da wa ta fa ko lo e de ko si ta rowo na e de ku lo fe ku lo si e de fe te lesson be yin o e de fi ya nje wa mo ti gbo nipa ni to so we pe o fe bi mo lo hospital ti o rowo hospital tete san to ku mo ti ra to je ko te pa won be mo ra won te ti fe bi yi pa ti won ti ku wa ti bi olohun le du mari pe gbogbo kan te se fun wa pata ko lo lodu mari ko ba mi so yin le so ko so yawo yin le so ko so mo yin le so ko so dile le so lati ran kin titi de ran ke fa yin ko lo ba mi che nbe ko so yin le so gidi be le san le ge exactly ko lo ba mi tension de de fun in Jesus name I pray amen iwo ni che iwo ni ta ba ni ka ke wa ti olori wa te wa fi ya nje wa nje bi a te ma ya che o ara to ba wi nke wa da o gbo kan ma ko re ku a ti ma mi